Koiki Media bringing the work closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. A kú dédé àsìkò tí oníkálukú wa bá ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè máa gbọ́ ohùn yìí láti iléeṣẹ́ Koiki Media bringing the work closer to your doorstep. Tí a bá wo ojú amóhùnmáwòrán, a rí i pé a kọ síbẹ̀ pé Ṣakí West Local Government, Atisbo Local Government, Òkè Ògùn lápapọ̀. Tí a bá wá wo ọwọ́ ìsàlẹ̀ rẹ̀, a kọ síbẹ̀ pé ọdún ti dé. Ìmọ̀ràn fún àwa ọ̀dọ́ àti fún àwọn ọba ìlú Ìràwọ̀ ní Atisbo Local Government, pàápàá jùlọ gbogbo ọba ní Òkè Ògùn lápapọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé fún ìgbàkúìgbà, fún òrèkóòrè èyí tí ẹ ń darapọ̀ mọ́ iléeṣẹ́ Koiki. Mo gbà á ládùúrà pé ọdún tó wọlé dé yìí, ọdún ayọ̀ náà ló máa jẹ́ fèmí àti yín láṣẹ Èdùmàrè. Lágbára Elédùmarè, bí kú bá ń pa lọ́tún tó ń pa lósì, kò ní jẹ́ ìpín èmi àti yín, tọmọtọmọ, tẹbítẹbí, tàrátàrá. Ìjáde wa ti àárọ̀ yìí ó ṣe pàtàkì púpọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí. Màá fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ lórí ètò tòní nípa fífi ètò yìí ránṣẹ́ sí gbogbo ibi tó yẹ kó kàn, pàápàá jùlọ lókè Ògùn, pàápàá jùlọ ní ìlú Ìràwọ̀ Atisbo Local Government. Gbogbo àwọn ọba ládéládé tó wà lókè Ògùn, mo fẹ́ kẹ́ ẹ bá wa fi fọ́nrán yìí, kẹ́ ẹ bá wa fi ránṣẹ́ sí ibi tí yóò ti tó wọn létí, tí ó sì ti tó wọn lọ́wọ́ láti lè gbọ́ ètò yìí. Mo kí ọ̀gá iléeṣẹ́ wa, iléeṣẹ́ Koiki Media bringing the work closer to your doorstep. Mo kí yín púpọ̀ fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe, pàápàá jùlọ fún iléeṣẹ́ yìí, èyí tí ẹ gbé kalẹ̀ fún oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè jẹ́ kí gbogbo ènìyàn kí wọ́n lè mọ nǹkan tó ń lọ ní àgbáyé, pàápàá jùlọ nílẹ̀ Kóòtù Òjìrè. Mo tọrọ gáfárà, mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ilé pátápátá. Bó tilẹ̀ ṣe pé ní ọjọ́ ìjẹta àbíjẹrin nìyẹn tí mò ń ṣe ètò lọ́wọ́ náà ni nẹ́tíwọ́ọ̀kì Nàìjíríà ló gbé ìṣèwọ̀n dé tó gbé wa kúrò lórí afẹ́fẹ́. Mo wá kí wa púpọ̀ fún ìdarapọ̀ náà tí ẹ sì ní ìfẹ́ láti lè máa darapọ̀ mọ́ ètò, láti lè máa gbọ́ nǹkan tó ń lọ. Mo kí bàbá wa Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí yín. Ọwọ́ tó ń ṣẹ̀gúsí, ọwọ́ náà ló máa jẹ́ nígbà tí èrè òmìnira tó bá dé. Lágbára Elédùmarè, a ò ní fi yín ṣàwátì, bẹ́ẹ̀ la ò ní fẹ́nikẹ́ni ṣàwátì nínú wa. Ìmọ̀ràn mi àkọ́kọ́ fún gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, pàápàá jùlọ nílé ìjọsìn, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, ohun náà ni pé kí oníkàlùkù wa ẹ jẹ́ á sọ fún gbogbo ìjọ Ọlọ́run pátápátá jákèjádò àgbáyé, pàápàá jùlọ ilẹ̀ Kóòtù Òjìrè, wípé kí gbogbo àwọn ọ̀dọ́ wa kí wọ́n ṣọ́ra láti yin báńgà lọ́dún ní. Báńgà yínyìn, kí wọ́n kọ́kọ́ ṣọ́ra láti yin báńgà yínyìn lọ́dún ní gbogbo ilé ìjọsìn, pàápàá jùlọ láàrin ìlú, tàbáwa tá a wà ní gbèríko, àwa tá a wà nílùú kéréje. Ẹ mọ́ gbàgbé pé ìró báńgà àti ìró ìbọn
kò sí èyí tó yàtọ̀ síra wọn bẹ̀. Kó mọ̀ ṣe pé àwa náà láàfin ọwọ́ ara wa látún fi pé ogun nípe kó wá jà wá nípa kíni, nípa báńgà yìnyín. Mo tún wá fẹ́ rọ àwa tí a jẹ́ ilé ìjọsìn kọ̀ọ̀kan, àkókò tá a wà yìí, àkókò kí àwa náà ṣe kíni, ká ṣe ojúlàlá kan fi sọ́rí, ká pè ètò ẹ̀ṣọ́ aláàbò fúnra wa, ẹ̀ṣọ́ ààbò fúnra wa. Mo kí gbogbo àwọn aláàbò wa bí àwọn ọdẹ ìbílẹ̀, àwọn àmọ̀tẹ́kùn, àwọn àgbẹ̀kọ̀yà, àwọn Ìyàbọ̀, àwọn ọlọ́pàá, fìgìláńtẹ́, gbogbo yín pátá ni mo kí níbi ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Elédùmarè, ògún ò ní fẹ̀jẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa wẹ̀ láṣẹ Èdùmàrè. Kí ni wá ní ìmọ̀ràn tí mo fẹ́ gbà wá ọ̀dọ́ tó ṣe pàtàkì tó mú wa jáde láàárọ̀ yìí? Òun ni pé àwa tá a jẹ́ ọ̀dọ́kùnrin tí à ń rìnrìn àjò lọ sí àwọn ìlú láti wá ohun tá a jẹ káàkiri lọ. Ìbá dára láti kò tá a wà yìí kí oníkálukú kó ṣèwé àgbéjẹ́mọ́wọ́. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́nà oko, léyìí tí a ò lè máa gbé wá sórí afẹ́fẹ́ nígbà tí ẹ̀jẹ̀ ń sàn bí omi. Ṣùgbọ́n a wá ń rọ àwa tí a jẹ́ ọ̀dọ́ láti lè máa jẹ́ pé tí a bá fẹ́ jáde nílé, ẹ jẹ́ kí a máa jáde níjáde tán. Ẹ sì jẹ́ ká máa ṣe ojúlàlá kan fi sọ́rí, pàápàá jùlọ ẹ jẹ́ kí gbogbo wa, kí ẹnu wa kó sì ṣe kíni, kó mọ bò, kẹnu wọ́n mọ̀ ṣe mọ́kán. Ní gbogbo ọ̀nà ìgbèríko tó wà lókè Ògùn, nǹkan kan ń bẹ̀, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ìdí nìyí tí mo fi kí àwọn fìgìláńtẹ́, àwọn ọdẹ ìbílẹ̀, pàápàá jùlọ àwọn àmọ̀tẹ́kùn fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, fún ìrẹ́ ribiribi tí wọ́n ń gbèsè ní òkè Ògùn lápapọ̀. Àwa tá a jẹ́ ọ̀dọ́, tá a jẹ́ oníṣòwò, tí a lọ ń ra sùyà lọ́nà oko, àbí tá a lọ ń rè lùbọ́, tá a lọ ń ra àgbàdo. Àwa tí a bá tó tán, tí ìrìn àjò wọ̀ bá dá wa lójú, ìbá dára lákòókò yìí, ẹ jẹ́ á ṣùwé àgbéjẹ́mọ́wọ́. Ẹ jẹ́ á dúró nítòsí ilé o. Ẹ má jẹ́ á lọ fún jìnnàjìnnà jù, débi pé àlọ́ la ó rí, àwa ní rábọ̀. Ó ṣeni láàánú pé arákùnrin wa kan ní Àtísíbò local government ní ìlú Ìràwọ̀, jíjẹ mímu náà ló bá jáde kúrò nílé o, àti jẹ àti mu yìí náà ni. Ṣùgbọ́n ṣàdédé náà ló pàdé àgbákò àwọn Fúlàní lójú ọ̀nà, tí wọ́n sì gé ọwọ́ arákùnrin yìí, ọwọ́ rẹ̀ méjèèjì náà ni wọ́n gé kúrò ńbẹ̀. Wọ́n gé ọwọ́ arákùnrin yìí. Ẹ dákun ẹ̀yin èèyàn mi nínú ilé, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ǹjẹ́ irú arákùnrin tí wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì yìí, iṣẹ́ wo ló lè ṣe mọ́? Ọwọ́ wo ló fẹ́ fi ṣiṣẹ́? Ọwọ́ wo ló fẹ́ fi ṣiṣẹ́ tó fẹ́ fi kówó jọ láti fi bọ́yàwó àtọmọ? Ẹ sì mọ́ jẹ́ á gbàgbé pé àwọn aráabí yìí wọ́n ti ń kéde, tí wọ́n ti ń kọ̀wé sí gbogbo ìlú káàkiri pé àníṣe Dìsẹ́mbà yìí, Kérésìmesì tó dé yìí, Jánúárì tó dé yìí, àwọn sì ṣọṣẹ́. Ẹ sì mọ́ gbàgbé pé wọn èé sọ̀rọ̀ kọ́rọ̀ wọn mọ̀ṣẹ́.
ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tí wọ́n bá sọ ọ́, déètì tí wọ́n bá dá wọ́n lè mọ́ wà ní àkókò náà. A jẹ́ pé ìgbà míì wà tó lè jẹ́ pé bóyá ọjọ́ yẹn ó kọjá síwájú kí wọ́n tó yọjú, àbí kí ọjọ́ tí wọ́n dá kó tó dé kí wọ́n yọjú. Kí n wá ní ìmọ̀ràn tiwa, kí ni ìmúra sílẹ̀ wa lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, àwa tá a jẹ́ ọ̀dọ́? Ó ṣeni láàánú wípé ńgbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀ ní ìlú kọ̀ọ̀kan, ní ìletò kọ̀ọ̀kan, a sì tún rí àwọn kan táwọn sì tún ń jáde láti polongo ìbò election 2027. Ó fi hàn pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí náà lórin táwọn ń kọ yẹn o. Ìjẹ́ ta la wá mọ̀ tí ó kàn lọ́la? Mo gbà á ládùúrà pé aburú kò ní kàn wá o. Ìṣẹ̀lẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ n wá lọ sí agbọn àwọn kábíyèsí, àwọn ọba aláyé. Ẹ rí i pé mo kọ sójú amóhùnmáwòrán pé ọba ìlú ìràwọ̀, àwọn ọba ìlú ìràwọ̀. Ṣé ẹ rí Àtísbò tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Ìlú tó rọ̀ mọ́ Àtísbò yìí ó pọ̀ díẹ̀. Ẹ jẹ́ n kà wọ́n bíi mélòó kan ńbẹ̀. Ibẹ̀ làgọ́ ààrẹ wà, ara Àtísbò ni. Ìlú Tèdè, Àtísbò ni. Ìràwọ̀, Àtísbò ni. Òfìkì, Àtísbò ni. Àwọn agúnrege, àwọn ọ̀nà tá a bá ń bọ̀ láti ìlú Ìṣẹ́yìn, ọgbà tí a bá ti ń kò ní Ọ̀kákà, tí a ti ń bọ́ sí ibi tí àwọn kí là ń porúkọ ẹ̀ wà, tí wọ́n ti ń bọ̀ wá, tá a ti ń wọ junction ńlá kan báyìí láti mọ̀ bọ̀ sí àgọ́ ààrẹ. Àwọn ìlú kéréje kéréje tó wà ńbẹ̀ náà, Àtísbò ni gbogbo wọn. Ṣùgbọ́n kí la fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ tí à ń sọ yìí? Òun ni pé ìlú kan wà tó jẹ́ ìlú kéréje ńbẹ̀ náà, ní ojú ọ̀nà ńbẹ̀. Ìdí nìyí tí a fi kó gbogbo àwọn ọba òkè Ògùn lápapọ̀ pé, pàápàá jùlọ gbogbo àwọn ọba lókè Ògùn, a fẹ́ kẹ́ ẹ rìn wá lọ́wọ́ lókè Ògùn, a fẹ́ kẹ́ ẹ dìde lókè Ògùn. Ọ̀dọ́ tí ń kú ọ̀pọ̀. Bá a bá wò ó lónìí, Fúlàní pa lágbájá, ó pa tàmẹ̀dò. Fúlàní ò mọ̀ pa àgbàlagbà, kò mọ̀ pa arúgbó kùjẹ́kùjẹ́, bí kò ṣe pé àwọn ọ̀dọ́ yìí náà ni. Ẹ sì mọ́ gbàgbé pé àwọn ọ̀dọ́ yìí náà ni ògo ọ̀la tó jẹ́ ìlú kọ̀ọ̀kan, tó jẹ́ orílẹ̀-èdè kọ̀ọ̀kan, tó jẹ́ ìletò kọ̀ọ̀kan. Àwọn ọ̀dọ́ yìí náà ni ògo ọ̀la bẹ̀. Nígbà tí àwọn kọ̀lọ̀rọ̀ sí yìí tí wọ́n bá wá mú àwọn ọ̀dọ́ yín, tí wọ́n mú wọn kúrò lórílẹ̀, àwọn wo ni ó ṣe ògo lọ́la fún yín? Kí ló mú kí agbọn àwọn ọba ìlú ìràwọ̀ yìí kó jáde lórí amóhùnmáwòrán yìí? Kò ju pé nínú ìrìn àjò tí a rìn tí a sì gbọ́ ni pé ìlú ìràwọ̀ yìí, Fúlàní pọ̀ ńbẹ̀ gan, tó sì yẹ kí àwọn ọba wa tó wà ńbẹ̀ kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ lórí ìrìn àjò yìí, pàápàá jùlọ nígbà tá a tẹ̀síwájú. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò yìí àtọwọ́ ẹ̀yìn ọba wa náà ló ti ń wá o, lókè Ògùn. Bí Fúlàní bá wọ ìlú ìràwọ̀, wọ́n á sọ pé kí wọ́n lọ múlẹ̀, kí wọ́n lọ múlẹ̀, kí wọ́n lọ múlẹ̀. Wọ́n wá tẹ̀dó síbẹ̀ débi pé gbogbo àwọn ìlú kéréje, àwọn ìlú tó wà ní ìgbèríko bí àwọn tájẹ̀tì,
níbi tí wọ́n ń wakùsà lọ́hùn-ún tí wọ́n ń wa àlùmọ́nì ilẹ̀. Gbogbo àwọn tó wà ńbẹ̀ náà wọn ò fararọ, kò sí fọ̀kànbalẹ̀. Ìdí nìyí tí a fi ń pe ẹ̀yin ọba aládé tẹ́ ẹ wà lókè Ògùn, pàápàá jùlọ ẹ̀yin ọba ìlú ìràwọ̀, ẹ ní láti gbé ìgbésẹ̀ tó nípọn. A fẹ́ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọdẹ, pẹ̀lú àwọn àmọ̀tẹ́kùn, kẹ́ ẹ jẹ́ kí wọ́n ríṣẹ́ ṣe pẹ̀lú ìrìn àjò àwọn Fúlàní tó ń da ilẹ̀ wa láàmú. Ọdún ló wọlé dé yìí, bó o la ṣe fẹ́ rìn tá a lè fi yan fanda, olóko ò lè lọ sóko mọ́. Ìbẹ̀rù bojo àti lọ sóko nísìnyí ó ti dé bá ọ̀pọ̀lọpọ̀. Ẹni tó tún fẹ́ ra oúnjẹ sílé tó fẹ́ jẹ àti jáde láti lọ ra oúnjẹ lọ́nà oko, wàhálà ni fún un. Ìbẹ̀rù bojo ni fún un. Ìdí nìyí tí a fi ń ké sí ẹ̀yin ọba aládé lókè Ògùn wípé a fẹ́ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀, a fẹ́ kẹ́ ẹ dìde láti sọ̀pọ́tì àwọn tó jẹ́ àwọn agbófinró wa ní tòtítọ́ àti lódodo, tí kìí ṣe pé ẹ̀ ń fi itọ́ dúdú ẹ̀ ń fi sínú, ẹ̀ ń tu funfun síta. Ní ìlú kéréje kan láìpẹ́ yìí tí àwọn èèyàn wa wà ńbẹ̀, àwọn èèyàn wa tí wọ́n jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn ní Agúnrege nílùú yẹn, orúkọ ìlú yẹn ń jẹ́. Láìpẹ́ yìí náà ni wọ́n tún ṣe kíni, wọ́n tún jí àwọn èèyàn gbé ńbẹ̀ pẹ̀lú owó ribiribi náà wọ́n gbà kí wọ́n tó fi wọ́n lẹ̀. Ẹ dákun, ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Ìgbà wo náà la fẹ́ ṣe léyìí dà? Ariwo tí olóyè sì ń pa fún wa nígbà náà, ìgbà tí ò tiẹ̀ tí ì le tó báyìí, tó lóyè ń pariwo ńgbà náà rèé o. Wípé ẹ̀jẹ̀ agbára wa kò lọ́wọ́ àwọn kìnní yìí kó tó di ní ńlá o. Òun ló wá di ńlá tán yìí. A tiẹ̀ ń pariwo lọ́tùn-ún, à ń pariwo lósì, àkékékéké, àyányányányán, ṣùgbọ́n ẹnì kan sọ̀rọ̀ ńbẹ̀. Ẹnì kan mọ̀ wí tiwọn náà ni wọ́n wí hun. Ibi ẹ̀yin tí ń jẹ tẹ́yìn tí ń mu tẹ́ ẹ ti ń gbọ́ bùkátà yín, ẹ sì fi ń ni ọmọlàkejì, ẹ fi ń ni wọ́n lára. Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ èmi á tún máa tẹnumọ́ fún ẹni tó jẹ́ gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, torí gbogbo ibi tá à ń pariwo yìí, tá à ń dárúkọ lóòrèkóòrè nígbàkúìgbà yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o. Ara ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tí ẹ̀ ń ṣèjọba lé lórí. Ẹni tó kàn náà ló mọ̀ wípé nǹkan kàn ọ́n, ṣùgbọ́n àbúrò ò ní kàn wá láṣẹ Èdùmàrè. Ọ̀nà tí àbúrò ọ̀wá fi ní kàn wá, òun ni mo ti mú wá síwájú wípé àwa tí a jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, pẹ̀lú bí ọdún ṣe dé yìí, tọdún wọlé dé yìí, ẹ jẹ́ káwa náà ṣe ètò ààbò fúnra wa. Ẹ jẹ́ á ṣe ojúlàlá kan fi sọ́rí fún àìsùn ọdún èyí tó wọlé dé yìí. Torí pé àìsùn ọdún tó wọlé dé yìí, a ò mọrú itú tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ àìsùn ọdún yìí, ṣùgbọ́n mo gbà á ládùúrà pé ìtú burúkú kò ní ṣẹlẹ̀ lórí wa. Ẹ jẹ́ á sọ fún gbogbo àwọn alágbára ilé ìjọsìn kọ̀ọ̀kan, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ìletò kíletò tó ní kálukú wa bá wà, ẹ̀yin alágbára tẹ́ ẹ wà ńbẹ̀, ẹ̀yin olówó tẹ́ ẹ wà ńbẹ̀, ẹ̀yin onípò tẹ́ ẹ wà ńbẹ̀, ẹ dákun ẹ bá wa fi agbára yín àti ipò yín, ẹ bá wa fi rin àwọn agbófinró lọ́wọ́ láti lè jẹ́ pé kí àwọn àmọ̀tẹ́kùn àbí àwọn àgbẹ̀kọ̀yà àbáwọn fìgìláńtẹ́ láti lè jẹ́ pé kí wọ́n lè mọ jáde, kí wọ́n mọ pàtrò káàkiri fún gbogbo ìrìn àjò àìsùn ọdún àti kérésì ni àti New Year tó jẹ́ January ni. Torí pé ó ṣe pàtàkì fún wa ní
ilẹ̀ kóòtù òjíire láti lè jẹ́ pé kí ààbò tó nípọn kó ṣe kíni kó wà lórí ilẹ̀ wa. ẹ jẹ́ wá padà sílùú Ṣakí ní Ògùn Ọ̀rọ̀kin. mo ké sí gbogbo alágbára tó wà nílùú Ṣakí o. ohun tó bẹ̀rẹ̀ láti ìlú Ṣakí lọ sí Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ìgbòho, Kìṣí, Ìgbẹ́tì tó fi lọ sí Kwara State lọ́hùn-ún. ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára ń bẹ̀, a fẹ́ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀. ó ṣe pàtàkì fún wa nírú àkókò yìí. àwọn èèyàn wa kan wà ní Kwara State tí wọ́n fẹ́ wálé ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ṣùgbọ́n ìbẹ̀rùbojo àti wálé ó ṣe kíni ó jẹ́ ìbànújẹ́ fún wọn, kò lè jẹ́ kí wọ́n lè wálé fún ètò pàtàkì tí wọ́n ń bọ̀ wá ṣe. kí Ọlọ́run Elédùmarè kó máa fi ṣọ́ rẹ̀ kó máa fi ṣọ́ ẹnìkọ̀ọ̀kan wa. gbogbo àwa tí a jẹ́ ọlọ́kadà nílùú Ṣakí tí à ń gun rọ́bà méjá, tá à ń lọ sí Benin láti lọ wá ọrọ̀ ajé, láti lọ wá nǹkan tá a jẹ, ohun tá a fẹ́ mú. àkókò yìí ń bá rọ̀ wá pé ẹ̀já náà ṣe mẹ̀dọ̀. bí wọ́n ṣe ń ṣe ní Àdìgbò bẹ́ẹ̀ náà làwọn àtìláàwí yìí ni wọ́n ṣe lọ́nà Òkò níbí náà. wọ́n á gba ọ̀kadà lọ́wọ́ àwọn ọlọ́kadà, wọ́n á sì